Ogbonari. Kò séyìn mọ́ kí ni wọ́n ń ṣe wọ́n wẹ̀ kú lọ́wọ́ àtọwọ́ àtọ́lá àti gbogbo tí yẹn ní wà ní wọ́n wẹ̀ kú lọ́wọ́ kò tún wá ní pé ló kọ rẹ̀ mọ́. Bó bá ti gbà pọ́lọ́ ń bẹ ọkùn kó máa sìn. Má sì sìn torí kẹ́nìkan lè bá rí ọ sìn torí ọba tó dọ̀ ni. Bó bá ti láwà tó ké Kùránì tilẹ̀kùn mọ́rí kò ké torí tọ́lọ́. Kò wá dún bá kó ní bẹ́ẹ̀ wọn. O ti fẹ́ káwọn èèyàn gbọ́ wọ́n sì ti gbọ́ náà. Kò sí ládàá mọ́. Ọlọ́run o ilé láwọ̀ yìí Sunday Igboho ọlọ́jọ́ ni yóò kún mẹ́. Ọlọ́run má ṣe ní ilé pin ẹ̀mí pin. Ọlọ́run má ṣe ní ilé pin ẹ̀mí pin. Ọlọ́run má sì fi lá ọ lójú. Ọlọ́run má sì fi lá yín lójú. Ọlọ́run tó kọ́ fún ọ. Ọlọ́run tó kọ́ fún yín. Kó bùn ọ ni. Ó bùn yín ni. Káwọn ọmọdé tún wá jogún ẹ̀. Káwọn ọmọdé wá jogún ẹ̀. Kún èyí táwọn náà ní. Kún èyí táwọn náà ní. Ọlọ́run tó ṣe eléyìí fún ọ náà. Ọlọ́run tó ṣe irú eléyìí fún yín. Gbogbo wa náà mọ́sá ṣe wúyẹ̀ fún wa. Gbogbo wa lápapọ̀ ọlọ́mọṣẹ́ àṣẹbẹ̀ fún wa. Ọ̀làlá ilaha illallah. Má jẹ́ fẹ́ kú gbé bí. Má sì fẹ́ kú pamọ́ fún yín. Má jẹ́ fi ìbànújẹ́ gbé bí. Má sì fi ìbànújẹ́ pamọ́ fún yín. Má jẹ́ fi ìnira gbé bí. Má sì fi ìnira pamọ́ fún yín. Má jẹ́ fi ìdààmú gbé bí. Bílẹ̀ ti wọ̀ ọ́ dáa tó. Bílẹ̀ ti wọ̀ ọ́ dáa tó. Bí ó bá sí ìfọ̀kànbalẹ̀. Bí ó bá sí ìfọ̀kànbalẹ̀. Kò sílé. Ìfọ̀kànbalẹ̀ òun nílé fi ń jẹ́lé. Ọlọ́jẹ́ yóò fọkànbalẹ̀ ń bẹ̀. Má dẹ́rù bà yín. Bí wọ́n ti ń jẹ́rù fáwọn èèyàn ní. Bẹ́ẹ̀ ti ń jẹ́rù fáwọn èèyàn. Okọ̀ rẹ ni wọ́n dáńbò mi ọ̀rọ̀ sì yanjú. Okọ̀ yìí ni wọ́n dáńbò mi ọ̀rọ̀ sì yanjú. Wọ́n rántí àwọn kan tán ní sámọ̀ ọlọ́kadà. Àwa gbúrò wa èèmọ̀ bóyá àṣẹ táyà ní alẹ́ èkó àmì. Wọ́n wá ń sọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tó bá yẹ pé wọ́n ń bú nísìn. Mo ní láti kọ́ kàbíyèsí. Àlọ́ sọ fún Sunday dé bí gbogbo ti dé kún ọmọ lẹ́tà lọ bẹ̀ pé yẹ́rẹ̀ kí sámọ̀ sọkọ̀ wọ́n ní ọba sọ kankan mọ́ wọ́n lẹ́ni tó jẹ sí àmọ́ nìyẹn ló jẹ sí àmọ́ lọ nísìn wọ́n ní Ìgbòho ọ̀wá ọkàn wá ọ̀ránṣẹ́ ìwádìí o ẹ̀wọ̀n kan. Ẹ̀wọ̀n kan báyìí ó kọ ni wọ́n dá o. Wọ́n ti wá ń jẹ́rù fáwọn kan yìí. Bẹ́ẹ̀ ti ń jẹ́rù fáwọn kan. Ìgbòho. Ọlọ́mọ dẹ́rù bà ọ́. Ọlọ́mọ dẹ́rù bà yín. Ọlọ́mọ bá fẹ́ dẹ́rù bà ọ́. Ọlọ́mọ bá fẹ́ dẹ́rù bọ́. Ọ gbàgbé gbẹ́rù ni wọ́n. Ẹ gbàgbé pé ẹrù ni ẹ̀yin náà. Ọlọ́mọ ṣẹ̀rù bà. Ọlọ́mọ ṣẹ̀rù bà yín. Má ṣẹ̀rù bà gbogbo wa. بسم الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانئك هو الأبتر. آمين. gbogbo àwọn àfáà wa
àwọn tí wọ́n rí bọ́lọ̀ ti fẹ́ tí wọ́n tọ̀ bọ́lọ̀ ti ṣe fẹ́ wọ́n ṣe bọ́lọ̀ ti ṣe fẹ́ níta nẹ́bí ní a ṣe wọ́n ṣe nítorí ajínà sí wọ́n jìnà sí níta nẹ́bí ní a súnmọ́ wọ́n súnmọ́ nítorí ajuwọ́ sí wọ́n juwọ́ sí gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n bẹ wájú Ọlọ́run àtàwọn tí wọ́n ń bẹ láyé àwọn tó ti lọ kẹwọn ní kíkẹ́ tọ̀hún kẹwọn kẹ tọ̀hún àwọn tó ṣẹ́kù fún wa láyé tí wọ́n lò bá nẹ́bí tí ní á lò wọ́n ṣe dáadáa bó ti yẹ kí wọ́n ṣe dáadáa bó ti yẹ kí wọ́n ṣe wáàsí wọn hàn lára wọn ọ̀rọ̀ wọn hàn lára wọn ìṣesí wọn hàn lára wọn táwa là ń kọ́ṣe wọn báwa kí àwọn náà ní kíkẹta yé سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. نعم ìjàngbọ̀n ọ̀rọ̀ wọ́n ti ẹ̀mọ̀ wá béèrè pé ẹ̀yin ọ̀yá ni a máa rò ìgbín àní mo lọ kọ́dà bọ́ pàdé sẹ́yìn sí fún báyìí wọ́n máa pé wọ́n lè ba rísà yìí sọ bá ń gbé ọmọ bá ń gbé kámẹ́rà wá ẹlẹ́rọ ọmọ yín ọjà báyìí. Ọlọ́run wá sí ṣàyẹ̀sì sí tùsí ni ó ní sáyìn tí yóò mọ̀ pé òun gangan ni. òun náà ní rúgbà. Salaam alaikum. Kí ló dé? Ọ̀nà mo lágbà wá. Ó yẹ kí ẹ wọlé rán ní. Ẹ wọlé rán ní. Kí ló dé?